Paris, Mr. Ouais. Là, il est chez System Bag. So, on se voit si nous avons un bag tout. So, là, tu vois, il faut voir par un adjoint. A ti nti won gbe dani so lara laye won ni pe awon kan ta won gbe dani ni pe se to ba bi ti en ba fe se bi inter switch a business so won de sara eto po fun wa gan lori e so ba na de fun ni awon ma eto se bi pe o le tu je ki ajo na ki o gboro so lara awon ma yan ni bi pe won bu kata lati da to pe nti won fe se n to feju ni so won bu kata a awon ona to feju na lati le polowo nkan yi gẹgẹ bi awon ile ise radio to ba lami laka gẹgẹ bi lilo sodo awon ti won je gbogi baba loja oja kankan so lati le pe awon ti won je omo egbe won lati le sabaye fun won nipa nkan ti won gbe dani so awon na so awon akitiyan won awon bi ti won ti lo gẹgẹ bi odo oga en to je olori patapata fun awon egbe fashion designer ni not Ibadan not so atawon igbise mi ti won ti gbe so eleyi a ri pe yo tu se anfani to po papapapa opolopo business papapa ti o fi nku finfin yo le je pe yo ta towo de owo eni to de fe fi ise kan le se mi onu rowo ti e na lo didi lati ko si bi ise tuntun e to na fi ise fe yan ni ayo so pelu orungba ajo yi abelon ko je ko ba ti e mo nti dada ko si se so to da fun gbogbo awon mo orilede yi lapapo. So, on va continuer Abdullah Norin, Abou Fadl Rahman.